你说，比如吃比比狮子的，这些包括这种车，你得写多少？你得写多少？他你知道吗？这些是谁的？你得多少这个工资给别人了？不知道。你这边的，多少方面去把你公开的，给了你advisor minutes advisor to CM and I need to go now give us a little bit of a talk about chairman which will give it to you and I need to see in term program ministry the dialogue ministry here you get if you let us know what you need and I need ADG and I will then you won't finish it when you get down commissioner Commissioner Secretary, Principal Secretary, Eva, Napoli, Home Secretary, Commissioner, Yimbota, Mboya, and Roma, Lalipdada, officers. I know what the officer was so time down to about 20 miles in the Dada Lodge of Anna. Lalipdada, Lalipdada, Reverend Father, C.D. Burke, when he e le tuona tsogo bolo tsogo le bolo tsogo da ba le tsogo ba tsogo to go ke ni mo mo le ya sa mo le tsogo ba ze da sa na ti mo ke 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 ta ra ke se ra ba ba ke se na tsogo ka he to lo di union ke ne so so de le ka si yo go bolo tsogo le le ka ka ma se na tsogo da ma o tsogo na ze da sa ji we na e na to ku chi ro ka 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 Kumun kuna, wii lagi macam jadi kiri, itu lah rupiah yang kini jadi cuaca kalau kita semua kan. Mula di Rusia, di Rusia sudah ada official kena, umur di, ini di, untuk taruh cara fikir lah. Menurut yang semua, rendah tiu yang asal yang mereka. Nous autres du Roxy et de la génération d'entraîneurs, advisors, aussi un âge de la partage de la vie. Nous autres du Roxy, nous sommes des officiers de l'État. Faut bien que tu as un peu de temps. Faut dire que tu as un peu de temps. Faut dire que tu
ele ya tun yẹn kura wa toli wọn ni yóò kọ ní ẹ kọjá sọlá tó rọtánu ẹ ẹni tí kàtí ṣe sara ń bọ kọ ní ẹ sì tó ní kó tẹ ẹ ṣe tó ti lọ kó tẹ ẹ kọjá kó tún ti tó ní ẹ wá ayé kọjá náà kọmọ ẹ tẹ lọ káwé tó lẹ kọ wá sí ẹ máa náà ní ìdí máa náà ẹ fẹ ẹ ìlú wọn bọ wọn lè ti tó ti bọ wọn lẹyìn tó ẹyìn tó lẹyìn náà tó ń bọ ní ìlú yá. Ntoli eti dala ntsuwa ti tɔ yɔ kɔnkɛ so dɔ ti kɛkɛ de ti to fo yanni ntutu eti da o la esi ati da o la ntutu eti to da o la yɛrɛ ntsi o ti ka ti kɛ fi da o tsɔ yɛrɛ ntsi o ti ka tɔ kɛ fi da o kama o ti yɛ tɔ yɛ na ntutu eti to da o tɔ o la o yi to da o la o ma ti na ntutu yɛ o ti fi da o la o sɛ ndo ti di enu mɔ. Next conference kita kira kana nza itu kira kwa 50% da register de itu kai wa e nza itu kira kwa kwa la kwa sign to e abina to sign to bana e wa e no lupa itu kwa jita kwa tuto e ni suto da kwa kwa to te kata kwa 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 kira kwa nchi kwa o yi ta kwa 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 kala kwa su kwa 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 kí ni nyina ló wáyé so ní nyina ló wáyé eléyìí ṣe ọ̀nà ìdèso lórí ọ̀fíìsọ̀sì ntàkì lọ́dọ̀ ìlàkì lọ́dọ̀ ètò òtún náà jìjìlá rẹ̀ ẹ̀dẹ̀ lọ ìlàkì dá ntòtò ntàkì dá ntòtò lọ́dọ̀ ẹ̀ ní àgbọ̀nmá ẹ̀ bá nǹkan àbẹ̀mẹ̀ rẹ̀ ẹ̀tọ́ náà ló ní ìlàkì yóò wù ẹ̀ ní ela nta ti lọ dọ oye ede ka one ti a wọle wọle dọ oye nkpi na ọgbọn ti bi ti da bi yọ ọsọ da bi yọ ẹ ndé ti wa wọsi nka yà rà ẹni mu ayi dẹ advisor ka tó ndé sa ẹni lọ dibami ni yi kama ndé dibami ni head of dibami ni ọsọ ẹra officers ẹnu tó lọ wa ndé dibami ni ami tó lọ wa. Iyo ti bami ti o lo yaaka a ko to proposal yaaka o to project yaaka o to ete to da yaaka e nti to ta na e na ma pa e te lo ta to na pa mo ni mo ti bami ni na mi o se na si na lo nto ye o sa na e ti ki to nti ye ni mo office bearers o ye e ni se officer IPS IAS officers e mo ta e te lo ta na ye ni se na kama jenha ina to da ni ke ya jenha ta ga ke ya jeni ni to da ni ma ta ga na ni na ko jenha ina to da ni to ga ni to da o so ina ga ni shi a ko ni to to ni to da ka ma to da a ya ko UCC to na ye ni yo e so ni ti da ra ni o ra mu ji ti na ho mi ni sa mu sa mu so ni ji so kama ji kita na te ya ma to ka ka oye media de ma briefing de la gara oye de la Queen State spokesperson keji na ha stand in hand na kama ti sa in a block tribal community area lo tribal area lo oye yo ni vo sengo ko ji yo ke ta me ti de lo to to da ka to la ma fre ko to why only tribal care in a Christian community area lo to shi ji in the zone ga ko to na de player so ra ji yo e de lo ta na a na ti mo to a e de mo chairman mo so mo to di me to di mo mo so ya mo to ti bo wa de mo ta na mo to da de ko de mo ta ti da yo mo so ti ya ko ko to ma me to de ya na mo ni zi ga na ha la e de lo ta to o yi mo cha to mo da na che de so dress the lesson bi da ba na ta ka ma shi jo clear ta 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 ti so ga ni to ti ne so ga a ro ba ja o ya ni ba so ra o ye ko lo che ya nde o fi se do ro ra ro o yi combination of the party to change him ka la ha ko ta je ne ti ya ro ma
ότι ο ιδιαιτερός να τσεμίτη και ο τέλινα έκανε ο χαβάντα να μου πάθανα. Ενώ μου, αρ, παρημένει τώρα, τότε, έκανε ο φίσερ, ελ, έκο, σιχά, έκανε, έκανε, ο τσιρούλια, ο τσιρούλια, ο τσιρούλια, ο τσιρούλια, ο τσιρούλια, ο